Àrẹ̀mú Adéyẹmí ló ń ṣọjọ́ ìbí tòní, ó ti yẹ máa bọ̀ wá ká mú jójó. Mébó ohun tó dáa ni ká máa ṣèrántí ọjọ́ ìbí ẹni láyé. Ìrántí ọjọ́ ìbí tó wá ṣe kókó ara mi, mo fẹ́ kẹ́ gbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti dé ní àgbégbè tí wọ́n láǹfààní àti ṣèyí mọ́. Ọpẹ́ yọ Elédùmarè ọba ògo, ọba tí ń dúró ti ní láìrò tẹ́lẹ̀. Ó ti yé máa bọ̀ wá, ẹ wá bá mi kí Àrẹ̀mú Adéyẹmí Ìfẹ́olú Adédọ́gbọ́n aṣípa àṣàkónílé lọ́dún ló jẹ́ ká máa bá a fò fáyọ̀. Ènìyàn ní fojú lójú abí lọ́mọ kínú rí ó má dùn láyé ń bí kọ́. Ọjọ́ abíní ṣe pàtàkì ló jẹ́ ká mórí ọpẹ́ wá sọ́ba ọba àláwùrà. Ọdọọdún ní sẹ́pẹ́ ń rúwé, ọdọọdún lóbì ń gorí àtẹ. Níṣẹ́ ni kó ṣòwò àṣìlà. Ó ti yẹ máa gbórí ìtẹ́pàṣẹ bàbá ológun dídán máa jayé lọ. Ìwọ tó ṣọdún tèyí wàá ṣe tàmọ́dún lọ́lá wẹ́ẹ̀lù lókè. Ó ti yẹ lọ gbẹ́nu dákẹ́ ẹgbẹ́ aláyọnusọ. Ọba òkè tó ṣe torí ẹwà bákòókò àṣírí ńlá ló jẹ́. Ṣẹ́ni Ọlọ́run ti gbéga ni bàbá tó ń ṣọjọ́ ìbí tòní. Ó ti yẹ ẹ jẹ́ ká bó lórí ìrẹ́jọ́ kiri ó lè sùn wá bọ̀. Ó káre ọmọ Aṣọ́wọlú Àyìnlá arójòjòyè adélé tejiteji ọmọ onírin tí máṣọ wọ mi. Aṣọ mi ò rí kíni ìbáfò lódò. Ọmọ bí ò bá sáṣọ bí ò bá séjìgbà ẹlẹ̀kẹ̀. Onírúurú ìdí làbá máa rí bíi kókó bíi owó bíi kúrúnà bíi èjì. Ọmọ ẹlòmíràn bá bọ́ra sílẹ̀ àjọ̀bọ, ohun tó dá mi lójú ni ọmọ ẹlòmíràn bá bọ́ra sílẹ̀ àtijọ́màdò. Ó káre ọmọ òwú làbá gbìyàn ọ̀gbìndẹ́, òwú làbá gbìyàn ọ̀gbìnlẹ̀kẹ̀. Àrẹ̀mú Adéyẹmí Ìfẹ́olú ìlẹ̀kẹ̀ kì í bá ní dékòrò òkú. Ọjọ́ abákò ohun tó dá mi lójú ni aṣọ ní bá ní lọ. Ọmọ èṣù yà sílé, èṣù yà sóko. Èṣù ṣáájú kì í jọ̀pẹ́ ti kẹ́yìn ó gbọ́dọ̀ jọ̀gẹ̀dẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ gbogbo olóore lèṣù fi jẹ́. Ìwọ ló mọ Àyìnlá tó láya méjì ní rọ̀gbàrọ̀gbà. Ọ̀kan rojú ọ̀kan rò fọ́. Làyìnlá bá pè é tó rojú tì ló bá mú ẹlẹ́fọ́ lọ. Ẹ̀yin ló mọ òpó kọrọbítì o, ẹ̀yin ló mọ òpó kọrọbìtì. Òpó kájà kárọ̀yọ́ káwọ̀ ẹni tó lọ́pàá tó jura wọn lọ. Ọmọ Òpómúléró máa jẹ́ alẹ́ kọ̀. Ẹ̀yin lọ́mọ ẹkù tó ń fi torítorí, ọmọ ẹkù tó ń fi tìrùntìrùn. Ọmọ ẹkù tó torí òkè wá gbẹranjẹ lọ́wọ́ ẹni. Ọmọ ẹkù wọn ò gbọ́dọ̀ jẹ́rán ẹ̀gàsì, orin ni wọ́n fi mẹ́rànjẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọdé tó gbẹ̀rán pa lọ́wọ́ òjò. Ọmọ òbí àlàdé, ọmọ Aṣọ́wọlú Àyìnlá, ayégóró bàbá Adéfẹ́mi. Àyìnlá arójòjòyè ó ti ṣọdún èyí o, lọ́lá Olúwa o ní dẹ́ni ẹ̀dá fẹ́tí ẹ̀gọ́ pé. Bírú bá tún láàlàá sì jẹ́, ìròkóso láàlàá ṣẹ̀fà, táǹgbà tẹ̀yìnkún tó ní kéré má odò tòun tẹ̀rí wọ́jọ́ ń lọ. Àrẹ̀mú Adéyẹmí Ìfẹ́olú aṣípa àṣàkó, agbágun láyà tí ń sùn bàbá ajígun. Pèrègún etí odò l'Àrẹ̀mú Adéyẹmí atolúgbòkù tó ń gbọ́ ní kàkàkàkàkàkà. Bí wọ́n bá wá bí ń léèrè wípé talẹ́ni tó ń kọrin ewì yìí, ẹ jẹ́ kó yé wọn pa bólúwájí yín ni. Ọ̀dọ́mọdé akéwì ìgbàlódé táráyé ń wí, àjànàkú tó mi gbó títì láàjì.